Nafiu Bala kì í ṣe alága wa o, ẹgbẹ́ ADC ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ African Democratic Congress ADC ti sọ fún gbogbo ayé pé ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Nafiu Bala kì í ṣe alága àwọn. Bala, ẹni tó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ náà lóṣù karùn-ún ọdún 2025, ló kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí alága àpapọ̀ ẹgbẹ́ níbi ìpàdé oníròyìn kan tó ṣe láìpẹ́ yìí nílùú Àbújá. Níbi ìpàdé oníròyìn náà ni Bala ti nàka àléébù sí àwọn olóyè tuntun tí David Mark jẹ́ alága wọn pé wọ́n jẹ gàba lórí ẹgbẹ́ náà lọ́nà àìtọ́, eléyìí tó tako òfin ẹgbẹ́ ADC. Ó ní gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́ náà ṣe wà, òun ti di alága fìdíhe lápapọ̀ fún ẹgbẹ́ ADC lórílẹ̀‐èdè yìí báyìí. Ṣùgbọ́n nígbà tó ń fún un lésì, akọ̀wé alukoro àpapọ̀ fún ẹgbẹ́ ADC lórílẹ̀‐èdè yìí Bọ́lájí Abdullahi sọ pé àwọn kò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tí Bala sọ nítorí ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, kò sì sí lára àwọn adarí ẹgbẹ́ náà mọ́. Abdullahi sọ síwájú pé pẹ̀lú ohun tó wà nínú ìwé ìfipòsílẹ̀ Bala, kò lẹ́tọ̀ọ́ láti kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí alága àwọn.